Welcome to Mognable, where we serve you with authentic news, stories, documentaries, updates, and modern-style insights on our society and the larger world. And more importantly, about places that fall under the radar of the mainstream media machinery. We invite you to embark on this exciting journey of enlightenment with us. Mognable, your vehicle of enlightenment. The ancient town of Ewu-Ekiti comes alive every 3 years as sons, daughters, and friends of the community gather to celebrate Okotorojo Festival. The Okotorojo Festival is one of the traditional festivals celebrated in Ewu-Ekiti, in the Ropodun, a fellow local government area of Ekiti State. It is an ancient Yoruba festival with deep spiritual, historical, and cultural significance. The festival is centered on Okotorojo, a traditional figure associated with bravery, protection, and spiritual power. In Yoruba tradition, Okotorojo is often portrayed as a powerful warrior whose strength had to be restrained by another person during ritual performances, symbolizing the control of immense spiritual and physical power. During the festival, traditional chiefs and community elders perform rituals and prayers. Masquerades may appear as representatives of ancestral spirits, as exemplified in the 2026 edition of the festival. Drumming, dancing, and praise singing are prominent. Libations and sacrifices are offered according to traditional beliefs. It is regarded as a period of spiritual cleansing, thanksgiving, and prayers for the well-being of the community. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí lórí ọba wa, lórí Odòde, lórí Ẹ̀dẹ́mọ̀rún, lórí Olókòtòròjò wípé a bẹ̀rẹ̀ ọdún yìí a dẹ̀ fẹ́ parí ẹ̀ láyọ̀. Ọlọ́run á mú wa parí ẹ̀ láyọ̀. Olórí ọmọ ilé fún akitiyan ẹ̀ lórí Okòtòròjò bẹ́ẹ̀ lé àwọn bàbá wa a fẹ́ lọ sóde lénìí. Olúwa mú wa lọ láyọ̀. Ẹni tó bá ní òun máa fojú burúkú wò wá kójú òun náà fọ́. A dúpẹ́ lẹ́ẹ̀kan sí lórí àwọn bàbá wa, lórí àwọn afàhàn, lórí gbogbo àwọn olólùfẹ́ wa látayé tòrò láti gbogbo ibi tó ti wá. A dúpẹ́ lẹ́ẹ̀kan sí lórí àwọn èèyàn wa tó ń bá wa wá látayé tòrò láti ìlú Èwú tó ń bá wa káyẹyẹ. Adélé láyọ̀ o. Bá a ṣe ń lọ sìn á lọ rí àbọ̀ rí o. Ìkọ́ kí nǹkan méjò lẹ́sẹ̀, ìkọ́ kan ò ní kọ́ wa o. Ní ìwòye ẹ̀mí lágbára Ọlọ́run a nífẹ̀ẹ́ nìkankan ṣàwátì. Ní orúkọ Jésù Kristi mo gbàdúrà. According to the Oloriawo, head of herbalist of Ewu-Ekiti, the Okotorojo Festival has, from ancient times, been associated with driving away sickness and misfortune. He explained that the celebration is traditionally believed to bring healing and protection from various ailments and other challenges affecting the community. Ọdún eégún tí wọ́n pè ní Okotorojo ó ṣe ọdún kan gbòógì tí à ń ṣe ní ìlú Ewu-Ekiti tó dẹ̀ jẹ́ pé ọdún tó jẹ́ pé ó máa ń jẹ́ kí gbogbo àwọn ọmọ ìlú kí wọ́n parapọ̀ kí wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ ara wọn kó má sí ìkùnsínú. Ó jẹ́ ọdún tí ayẹyẹ tó jẹ́ pé ó kó gba ọmọ ìlú àtàwọn onílé àti àwọn àlejò àtàwọn tó wà ní òyìnbó àtàwọn tó wà ní ìrìn àjò gbogbo wọn ni ó kó papọ̀ láti jẹ́ kí á wá sí ìṣọ̀kan kí á dẹ̀ ṣe ayẹyẹ ọdún. Àti wípé ó máa ń lé àwọn láyé àtijọ́ máa ń jẹ́ orò tó máa ń lé àwọn àìsàn burúkú bíi mísísì bíi chickenpox tó ń ṣe ọmọ àbí gìrì ọmọdé tó bá ti gbé síta. Àwọn àìsàn yìí àti àwọn àrùn àjàkálẹ̀ àrùn burúkú ó máa ń lé wọn sẹ́yìn nígbà ìwáṣẹ̀ títí tí ó fi di èní náà. Ìwúre mi ni pé mo ṣèwúre lénìí pé gbogbo àwọn tí wọ́n wá síbí àtàwọn tí ó jẹ́ àlejò àtàwọn tó jó nílé láyọ̀ ni wọ́n á padà síbi tí wọ́n ti wá. A dẹ̀ ní gbọ́kú ọ̀dọ́ àní gbọ́kú òdì. A ó dorí ọ̀tá, a ó dorí agbẹ́bọmọ́rù gbogbo ibi tó bá ti wà nílẹ̀ yìí láti bí tí ìdókè òkun àtogun oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ Nàìjíríà yìí pé Olódùmarè á bá wọn lé wọn sásẹ́yìn. A dẹ̀ ní rí ogun gbénigbéni máa ní ogun agbénipamọ́ nílẹ̀ wa nílẹ̀ Yorùbá.
A traditionalist, Mrs. Ogungbade Hende, describes the festival as one of the most important and fascinating cultural events in Ewu-Ekiti. He noted that visitors and indigenes travel from far and wide to witness and participate in the celebration, making it a period of reunion and cultural pride. Ó dùn lárinrin, ó jẹ́ nǹkan tó tún ṣe gbòógì nínú orò tá a ṣe lọ́wọ́. Èyí tí ó dùn, ó dùn yàtọ̀. A dúpẹ́ lọ́wọ́ àwọn onílé àtàlejò àtàwọn tó wà nílùú Amẹ́ríkà tó wà ní ìlú Èwù náà tó ń pawọ́pọ̀ tí wọ́n ń gbé orò yìí lárugẹ. A dúpẹ́ lọ́wọ́ yín o. Eyebaisa of Ewu-Ekiti, Cecilia Dada, explained that the Okotorojo Festival is celebrated once every 3 years. She said it is traditionally organized by the Omoduode family, with the full participation of the monarch, chiefs, community leaders, and other indigenes, reflecting the unity and rich cultural identity of the town. Okotorojo jẹ́ nǹkan tá à ń ṣe lọ́dún mẹ́ta. Ó jẹ́ ọdún tí àwọn ìdílé ọmọ odòde tá bá ń ṣe ní ọdún mẹ́ta tí gbogbo ìlú lóòótọ́ gbogbo ọdún ọmọ ilé odòde ni ṣùgbọ́n gbogbo ìlú ló máa ń celebrate ẹ̀ gbogbo èèyàn pátápátá ló máa ń celebrate ẹ̀ nílùú so ó jẹ́ ọdún tí àtọ́ba àti ìjòyè àtàwọn ará ìlú wọ́n máa ń bá wa celebrate. The celebration also attracted prominent political leaders, traditional rulers, and dignitaries who expressed joy over the preservation of the community's cultural heritage. Ọdún tí à ń ṣe lénìí jẹ́ ọdún Okotorojo láti ìlú Ewu-Ekiti. Ilé bàbá mi náà ti ń gbé ní Odòde. Orò ìdílé wa ni tó jẹ́ orò ọ̀dọ́, ọmọdé, oyún inú, arúgbó ni àti àgbàlagbà. Tá bá wo gbogbo àyíká wa pátápátá bá rí pé àwọn àgbà ọkùnrin, àgbà obìnrin àti olóyè. Okotorojo jẹ́ ọdún eégún tó jẹ́ pé ó máa ń fi ìlú dùn. Gbogbo ìlú ni ó máa ń dùn, dẹ̀ máa ń lárinrin. Láti oríṣiríṣi ìlú náà ti máa ń wá láti wá wò ó. Orúkọ tèmi ni Honorable Alaba Pius Dada, alága ìbílẹ̀ Ìlẹ́jẹ̀mẹ́jẹ local government. Okotoro jẹ́ ọdún tí gbogbo àwọn ọ̀dọ́, àwọn èèyàn arígbó, gbogbo àwọn èèyàn tí wọ́n láìkì tí wọ́n dẹ̀ cherish púpọ̀. Okotoro jẹ́ ọdún tó jẹ́ pé gbogbo ọmọdé nínú wọn máa ń dùn tó wá ti ṣe. Okotoro jẹ́ ọdún tó jẹ́ pé ẹ̀ẹ̀kan ní ọdún mẹ́ta náà máa ń ṣe. Tó jẹ́ pé gbogbo àwọn ìlú tó bá wà ní Adó, Èkó, Àbújá, ìlú òyìnbó gbogbo náà máa wálé fún ọdún náà. Gẹ́gẹ́ bí alága ìbílẹ̀ Ìlẹ́jẹ̀mẹ́jẹ, mo kí gbogbo ọmọ Èwú pátápátá ní ọkùnrin ní obìnrin, ọmọdé, àgbà ní àti Ìlẹ́jẹ̀mẹ́jẹ pátápátá pé a kú ọdún ìní o. Like many traditional festivals in Ekiti State, the Okotorojo Festival now serves both as a cultural heritage event and a tourism attraction. The festival remains an important symbol of Ewu-Ekiti's history and identity. Thanks for watching us today and for joining us on our journey of enlightenment. Mogmebo, the vehicle of enlightenment. Thanks for watching us today and for joining us on our journey of enlightenment. Mogmebo, the vehicle of enlightenment.